Òwe orí kẹjọ. Ọgbọ́n ń fi ìpè síta. Ǹjẹ́ ọgbọ́n kò wá ń kígbe síta? Òye kò wá ń gbé ohùn rẹ̀ sókè? Ní ibi gíga, ní ẹ̀gbẹ́ ọ̀nà, ní ìkóríta ni ó dúró. Ní ẹ̀gbẹ́ ibodè tí ó wọ ìlú, ní ẹnu ibodè ni ó ń kígbe sókè. Sí yín, ẹ̀yin ènìyàn, ni mò ń kígbe pé, mo gbé ohùn mi sókè sí gbogbo ènìyàn. Ẹ̀yin aláìmọ̀kan, ẹ kọ́gbọ́n, ẹ̀yin aṣiwèrè, ẹ gba òye. Ẹ gbọ́, nítorí tí èmi ó sọ̀rọ̀ ohun iyebíye. Èmi ṣí ètè mi láti sọ ohun tí ó tọ́. Ẹnu mi sọ ohun tí í ṣe òtítọ́, nítorí ètè mi kórìíra ibi. Gbogbo ọ̀rọ̀ ẹnu mi ni ó tọ́, kò sí èyí tí ó jẹ́ ẹ̀tàn tàbí àyídáyidà níbẹ̀. Fún olóye, gbogbo rẹ̀ ni ó tọ̀nà. Wọ́n ń jẹ́ aláìlẹ́gàn fún gbogbo ẹni tí ó ní ìmọ̀. Yan ẹ̀kọ́ mi dípò fàdákà, ìmọ̀ dípò wúrà àṣàyàn. Nítorí ọgbọ́n ṣe iyebíye ju iyùn lọ, kò sí ohun tí ọkàn rẹ fẹ́ tí a sì lè fi wé. Èmi ọgbọ́n ń gbé pẹ̀lú òye, mo ní ìmọ̀ àti ọgbọ́n inú. Ìbẹ̀rù Olúwa ni ìkórìíra ibi. Mo kórìíra ìgbéraga àti agídí, ìwà ibi àti ọ̀rọ̀ ẹ̀tàn. Ìmọ̀ràn àti ọgbọ́n tí ó yè koro jẹ́ tèmi, mo ní òye àti agbára. Nípasẹ̀ mi ni ọba ń ṣàkóso, tí àwọn aláṣẹ sì ń ṣe òfin tí ó dára. Nípasẹ̀ mi àwọn ọmọ aládé ń ṣàkóso, àti gbogbo ọlọ́lá tí ń ṣàkóso ilẹ̀ ayé. Mo fẹ́ràn àwọn tí ó fẹ́ràn mi, àwọn tí ó sì wá mi rí mi. Lọ́dọ̀ mi ni ọrọ̀ àti ọlá wà, ọrọ̀, títójọ́ àti ìgbéga rere. Ẹ̀ṣọ́ mi dára ju wúrà dáradára lọ, ohun tí mò ń mú wá ju àṣàyàn fàdákà lọ. Mò ń rìn ní ọ̀nà òdodo, ní ojú ọ̀nà òtítọ́. Mò ń fi ọrọ̀ fún gbogbo àwọn tí ó fẹ́ràn mi, mo sì mú kí ilé ìṣúra wọn kún. Èmi ni Olúwa kọ́kọ́ dá nínú iṣẹ́ rẹ̀ ṣáájú àwọn iṣẹ́ rẹ̀ àtijọ́. A ti yàn mí láti ayérayé, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí ayé tó bẹ̀rẹ̀. Nígbà tí kò tí sí òkun ni a ti bí mi, nígbà tí kò tí sí ìsun tí ó ní omi nínú. Kí a tó fi àwọn òkè sí ipò wọn, ṣáájú àwọn òkè ni a ti bí mi. Kí a tó dá ilẹ̀ ayé tàbí àwọn oko rẹ̀, tàbí èyíkéyìí nínú eruku ayé. Mo wà níbẹ̀ nígbà tí ó fi àwọn ọ̀run sí ipò wọn, nígbà tí ó fi òṣùwọ̀n àyíká sórí ibú omi, nígbà tí ó ṣẹ̀dá òfurufú lókè, tí ó sì fi orísun ibú omi sí ipò rẹ̀ láìlèyẹsẹ̀. Nígbà tí ó ṣe ààlà fún omi òkun, kí omi má baà kọjá ààlà àṣẹ rẹ̀, àti nígbà tí ó pààlà ìpìlẹ̀ ayé. Nígbà náà èmi ni gbẹ́nàgbẹ́nà ẹgbẹ́ rẹ̀. Mo kún fún inú dídùn lójoojúmọ́, mò ń yọ̀ nígbà gbogbo níwájú rẹ̀. Mò ń yọ̀ nínú gbogbo àgbáyé tí ó dá, mo sì ní inú dídùn sí àwọn ọmọ ènìyàn. Nítorí náà báyìí, ẹ̀yin ọmọ mi, ìbùkún ni fún àwọn tí ó pa ọ̀nà mi mọ́. Fetí sí ìtọ́sọ́nà mi kí o sì gbọ́n, má ṣe pa á tì sápá kan. Ìbùkún ni fún ẹni tí ó fi etí sílẹ̀ sí mi, tí ń ṣọ́nà ní ẹnu ọ̀nà mi lójoojúmọ́, tí ń dúró ní ẹnu ọ̀nà mi. Nítorí ẹnikẹ́ni tí ó bá rí mi rí ìyè, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ Olúwa. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá kọ̀ láti rí ń pa ara rẹ̀ lára. Gbogbo ẹni tí ó kórìíra mi fẹ́ ikú.